Àníkẹ́ sọjọ́ bí lónìí o, èrò ìyàwó kẹwàá wòran o, Mariam ń sọjọ́ bí lónìí o, ọdún ẹ lóde o. Àníkẹ́ Chanta ń sọjọ́ bí lónìí o, èrò ìyàwó kẹwàá wòran o, Mariam ń sọjọ́ bí lónìí o. Ọ̀rẹ́ mi àmọ́ bí ọjọ́ o, àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni Mariam Àníkẹ́ Chanta tí ń sọjọ́ bí lónìí mo wá kí o, kórì jẹ́ òpẹ́ láyé Aláníkẹ́ ṣe ń bẹ́lẹ̀ ní àbúrò dé o. Mariam mo ní kó gbéra ńlẹ̀ kó dìde, mo ní kó ọmọ gbọ́wìn ìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Ọ̀rẹ́ rẹ ló gbé ń wá o, Àkànní ló gbé ń wá, òun ló ní ń wá kíyọ. Ó ní Àkànní akéwì dákun gbéra ńlẹ̀ kó dìde, dákun máa bọ̀ wá bá mi kí ọ̀rẹ́ mi ẹni retí ń sọjọ́ bí lónìí. Àníkẹ́ okú ọdún o, okú ọdún o mọ̀mọ́ kó àṣeyẹ. Ọmọ wọn ní Ìlọrin Àfọ̀njá mo pe ọmọ gbọ́ dídùn ẹnu mi, o mà ní báwọn fọdún eléyìí ṣòpin. Ọdọọdún lòró gbóngbó, ebá ọdọọdún ilẹ̀ wà wà ní, ọdọọdún la mọ rí àwò bí ìran ni. Kórí wá dákun kó jẹ́ ògbó bí olúgbógbó tí í gbó, kórí wá dákun kó jẹ́ ògbó bí olúgbógbó tí ń gbó láyé. Ìwọ mà ní ròhùn gbé sọnù bí ò ṣe bí ọmọ, ìláyà aláwòrán bí ó wá nípa ọlẹ́kùn. Ìgbà rẹ tó ti wá ń dùn yìí, Elédùmarè ò ní jó bọ́mọ lọ́wọ́, ò ní kánjú lórí ayé o mọ̀mọ́ ní mọ̀ bànújẹ́, ò ní mọ̀ọ́sì, ò ní mọ̀yà, bẹ́ẹ̀ ni ò sí ní mọ̀ àìsàn láyé tó wá. Gbogbo ohun tó bá fọwọ́ rẹ̀ bà, ire ni yóò mọ̀ já sí. Ẹni bá ní okú, olúwa rẹ̀ ni ó gbẹ̀gùrú jẹ́ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Mariam àrídùnnú ló jẹ́ o ò ní dàrí bànújẹ́, ò ní kú ní kékeré o. Àníkẹ́ Chanta mo ní òmọ̀mọ́ ní tẹnu gbóbi ọ̀wọ̀ ọjà rẹ̀, ohun rẹ tó ti wá ń dùn létí aráyé o, òmọ̀mọ́ ní dìkòrò lọ́lá ọlọ́run ọba. Báburú bá ń bọ̀ níwájú rẹ kò ní bọ́ ọ, bó bá ń bọ̀ lẹ́yìn rẹ kò ní bọ́ ọ. Ìwọ ti jáwé ọ̀la o, òmọ̀mọ́ ti jáwé ọ̀la, wà láyé tó wá, o ti jáwé pẹ́pẹ́, wà á pẹ́ nílé ayé o. Ìran gẹ̀dẹ̀ kì í mọ̀ nira, ò ní mọ̀ nira, ò ní tójú òun lójú kú, ò ní rẹlẹ̀ ó mọ̀ ọ̀gá ni. Àbùkù oníkan ọlọ́run bá mi òkú ní yé ọ lórí lọ́lá ọlọ́run ọba. Àníkẹ́ mi o, alóyin lóhùn ni mò ń ké sí. Àníkẹ́ Chanta mo pé ọmọ gbọ́dìdùn ẹnu mi, ẹ bá fẹ́ gbórin ewì àmàlà yágíyágí, ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ Àníkẹ́. Mo pé okú ọdún o mọ̀mọ́ kó àṣeyẹ, ó yẹ wá jẹ́ ń bọ̀ fẹsẹ̀ kan délé bàbá tó bí ọlọ́mọ gangan. Gbogbo ẹ̀yàn máa ìdí òpó tí bá mẹ́bí, mo ní kẹ́ mọ̀ ṣe jáfara, mo ní kẹ́ wá sanwó lé bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Àníkẹ́ Chanta ṣálọ́mọ lórí Àfọ̀njá inú dùn jùyàn tí ń jẹ́ mọ́rí lé wá. Abilédè èso àtàràlẹ̀ ọ̀yun, ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ ọ̀wọ́ mi àìdè òpó láyà ju aṣọ lè dìde àwọ̀. Ó lẹ́ni Àfọ̀njá bá kúkú kan nílọrin òkú kéré rárá. Sàó lọ́tún, àmọ̀yọ̀ lọ́sì, ìlú tó tóbi tó dàbí Mẹ́kà, ńlẹ́ ọmọ ajífi kálẹ̀ dàmọ̀lẹ́kùn àyíṣe kọ́ńdúkọ́ńdú níbo. Òpó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn o, ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi, kẹ̀kẹ́ mi ní tàdídùn aṣọ lè dìde àwọ̀. Òpó ránṣọ òpó gbàjánlé mọ́rílé wa, bí ò bá sí tẹ̀wù, bí ò bá sí tàṣọ, mo ní rúdíwò là bá rí bí èèwò bí kókó. Ọmọ ìlòmí ò bá bọ́ra sílẹ̀ yóò jọ ọ̀bọ̀n, ìmí ò bá bọ́ra sílẹ̀ yóò jọ ìmọ̀dò, àmọ́ tí wàlẹ̀ òpó bá bọ́ra sílẹ̀ wọ́n á sì jọmọ tuntun. Àìdè òpó láyà púpọ̀, aṣọ lè dìde àwọ̀. Òpó kan bí tí ń bẹ lálẹ́ ọ̀yun, òpó ajagunna jásẹ̀, òpó kátàkárọ̀ ọ̀yọ́, ilé àbídèsú káwé ẹni tó lọ́ba. Òpó ògbọ̀n bàbá yín ní àkọ́jù rẹ̀ síná, iná tí ògbọ̀n bàbá yín ní àkọ́jù rẹ̀ sómi, omi tí ògbọ̀n bàbá yín ní káfí pọ́tí tó le, ọtí tó le wá nǹkan o. Wọ́n ní káfí fọmọ tó burú nílé Àfọ̀njá, ọmọ òun ló burú nílé Àfọ̀njá, wọ́n kò jọ ọmọ ilé wá sóògùn. Ogun l'Àfọ̀njá lọ tí ò wálé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró, náà fi ń pe Ìlọrin Àfọ̀njá ní ẹnu dùn jù ọ lọ. Bàbá yín ló fowó ra adìyẹ, adìyẹ yé gba, adìyẹ pagbá. Ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọ̀ mọ́ re, wọ́n gbá adìyẹ tàwọn láwó. Àwo yẹ̀yìn méjì ó pa ọ̀kan, wọ́n gbáwó tà, wọ́n fowó rọ̀ ọ̀bọ ńlọ́ṣọ́, wọ́n gbọ́bọ̀ tà, wọ́n fowó ra ajá ń jẹ mí, wọ́n gbájá tà, wọ́n fowó rọ̀ ọ̀yún. Bàbá yín ní kọ́yìn ogun yan, oyún sọ pé òun mọ̀ yán gún. Bàbá yín ní kọ́yìn oròkà, oyún sọ pé òun mọ̀ kárò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún, tó fi dòdò tí ń sọ lọ́jọ́ ìjọsí, náà fi ń para Ìlọrin. Èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin, ẹ bá ti dọ́yún ẹ̀bù mu, ẹ bá ti dọ́yún ẹ̀bù wẹ̀, torí ẹrú bàbá yín lòdò
lódòdó yé Alánìkẹ́ ẹrú bàbá yín lódòdó tí ń sọ lọ́jọ́ jọ́sí òpómúlérò mọ́jà lẹ́kàn o ìwà tààrà alẹ́ ọ̀yun ọmọ orílẹ̀ onípẹ̀tẹ́ tí máa sọ́wọ́ mi àyèdè òpólẹ̀ púpọ̀ aṣọ lè dìde àwọ̀ àṣẹ ìsà mọ́dúnmọ́dún àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún o Alánìkẹ́ àsosùmọ́sù ní ìsàwọ̀ àsosùmọ́sù ikú màmá níjà ọgbà lọ́wọ́ mi òkú ọdún òmùmọ̀ kó àṣeyẹ happy birthday to you o Àníkẹ́ jàǹtà mi tí ń sọjọ́ ìbílò ní mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé kó dàgbà kó dógbó lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tó bá ní ta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi jẹ́ Abíbọ́lá Ìtàráyé fẹ́ Àkànní akéwì àgbáyé.